abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko Jesu ope ma deba ye ti olorun alafia ke o wa pelu gbogbo eniyan to ngbo won mi mo gbadura ni oruko Jesu aye ra fo amen aye ra dide amen aye ra netuma amen Olorun wa gbe odide amen agbaye odide amen ase tin gbe aye eniyan soke ko wonu aye e amen orun ase go fo amen o ti ra anugba amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati jo sire kagode church land of reality ti olujo wa wa ni gbaremu idiobi airport area Olorun to fi na daun mo de o ibi so ti alagbara nla let's stop fire for fire crusade koni so ti agbaye apostle doctor SMO Mustafa JP baba se bi oba let's stop town ilu eko ma dale jo oluwa bani o gbogbo eko etule ye ma bo wa pade oluwa to fi na daun adura ibi so ti alagbara layi first fire for fire crusade summer waye ni FAH stadium road 23 second avenue first town Lagos sere lojo mandi ojo kerin titi wo friday ojo kejo su kewa lago meri role lojojuma odidi ojo marun yen gbako first fire for fire crusade ina to siwaju oluwa ma so kale ju awon tareru iwa wa ma se bi oba bi ogun ba ti se ti de nja parara apostle doctor SMO Mustafa JP baba se bi oba lo ni ki so fun e wi pe Jesu, ama Maria, oni se yanu, alagbara ti o yi pada, ni oruko re ni mo gbadura, gbogbo en ton gbo mi esa mi, loruko Jesu, gbogbo agbara iseda okokon, loju orun ato loju alare, eje Jesu, oya ko pare. Amen. Se ni wanda segun. Amen. Jesu, Oluwa wa. Amen. Loruko Oluwa wa ara anuba. Amen. Kabo si abala la. Brojide Apostle sir e mo ku ojumo e wo ojumo to fine e ba wa wo odo yin so ati wa labela lawo be ni sir eh adugba apostle
Olorun ti o. E ta fe ko wo si na lowo si. Okay. Tori pe won ti fi Daniel le o. Adupe. E se mi o. Iranse Alala o pe agbaranse Olorun kan obi mo ni oju ala. Agba iranse Olorun. Be ni to lo kikin ni Nigeria. Okay. Ngba ti o wa doju ala na obirin kan lo gbo mo tutun na dani. Lo wa bi pe se iyawo baba na ni o si bi mo won ni be ni. Won lori le ikan inu. O wa so pe ah ngba to wa sumo do omo na bo omo na se di owo e mu na omo na se bi di lowo mu o di lowo mu o ba lanu soro pe wo foko bale gbogbo la koja tun la koja fe itan unde taji sibe ohun ti alaye so ni pe iranse olohun agba iranse olohun to ri yen o ti bi awon omo kan ninu ebe o le sese iranse ti soro na o le mo ni ore ofe si iranse olohun to wi sugbon lara awon omo to bi ninu eme to je alufa awon ranse olohun to wa labe ise ranse re ko lo ba won oro to ba so jade saye e o ma se rere ninu ororo baba to ri yen ni ogo e wa loruko jesu ogun aye o ni bori wa amen e ba wo telo be ile lara o pe igiwu ni bi ika ohun to gun ju igiwu be ni sa igiwu jade okay bo n ba se wa n fa to kawo yin mo ba ri o ni mi o tu gun jade ehn iyen dara pupo ti igi ba ku lori ika eniyan iyen ni wi pe lara omo to bi o ma gbile de bi pe la gbogbo aye lo ma gbo nipa ogo omo na lara eka re omo to bi lo ma toju won gbogbo to ba ni fi toju omo to bi tori pe omo re o daraba nu awon omo to bi ala re lo so be ileri olorun yi loruko jesu o ma se won lara amen gbo eyan abiyamo tolorun fun ni omo ologo loju emi re ogo omo re ma jade amen e ba wo telomi amen so pe loju aye o n woju olorun fomo ni ko ibimo loju aye ti ibimo sa okay ibimo loju ala yen o wa dabi gba pe o ni oyin osun meji okay lo wa n da so fun ara re pe o ti e ku osun meji ko pe bayi to n o bimo nu oyin hmm e taji si o de woju oluwa ni aye beni sir sugbon loju ala o lo ni o osun meje beni o wa so wi pe o ko osun meji to o fi bimo iyen ni pe ko lo ma ra nkan mo le die die leyin osun meji yo loyun leyin osun meji yo loyun sugbon ko wa ma gbadura ki omo e le pesu ko ma je pe osun keje ni o bi omo na o ti gba itoni e gbo mi gbogbo eniyan o gbadura gbogbo alagbara to ba ni ki iran ayo iran ogo re ko ma se loruko jesu ohun aba won wi amen ala ayo re o ma wa si muse amen ala ogo re o ma wa si muse amen e se bi oba amen yesu oluwa wa amen agbara israeli jesu ama maria mo gbadura loruko re gbogbo eni gbo mi to gbagbo loruko jesu olu abi aye won wo amen aye ra fo amen wa se bi oba amen jesu oluwa wa amen loruko oluwa lekun anu ma se fun o amen e ma gbagbe pe oluwa palase pe iranse mi gbebe adura kale ala adorin ojo 70 days oluwa iru adua wo la o gba oluwa ka bere fun ase igberide e farabale ke gbo mi ase igberide mo ni prayer point meji ni oto ni ase ase oto ni igberide oto ni now oluwa ka bere fun mejeji ase igberide agbara to mo gbeyan dide ono je be now egbo awon wo ni o fe dide na awon wo la komo ti o dide awon wo lo gbe ori dide waye awon wo niyan number 1 awon yi won ma mo ninu ara won pe ojo la won dara iru awon eleyi ta ba wa ninu isoro ti won wa ninu igboju ko okan wa papa bale pe mo mo pe wo dide o o mo mo pe wo dide dada
mo ma gbe wo dide o o mo ma gbe wo dide o ota mi ma yo mi jesu nbe le di me a gbe mi dide jaka le lo isoro mo ma gbe wo dide o daddy ati mommy nje o gbagbo pe ninu condition to wa yen ninu condition ti omo e wa yen pelu aduro e la koja ton la koja pelu awon kan ton dojuko e ton gbe ton le gbe bo se gbe soke lo wa le o de mind to die riseru e to fi le gbe doke pelu ila koja won yi mo fe bere question so gbagbo po o dide o mama o so gbagbo pe o dide o daddy se gbagbo pe e dide o o se gbagbo pe e dide o bo bi aloju pe bo sa fe bi won ko o won o je bi gbe yen ne lori oro re mo mo pe o dide o to ba ri pe wi pe mo mo pe o dide o o mo mo pe o dide o lo ko Jesu mo mo pe o dide o o ah mo mo pe o dide o o ta me ma yo me je tu be le ni me a be mi dide da da e lo iso o mo mo pe o dide o now mo fe ko farabale bo mi dada ni ile aye to wa yi to ke ba ti bale pe o dide a second yen a seyen la npe ni igbagbo bo ba gbagbo ko dide o papa dide in any condition ti o me ba wa gbogbo ila koja to wo ko je daddy ati mommy te ba gbagbo loju emi e omo ya papa dide e gbagbe ni panti sele lowo lowo e ma run ti sele e ma wo tori pe erowo to omo na e ma so pe gba to ti jade lewe ko irise e ma wo ise to se pe ise yen binti ogore o binti o eledare o binti onku to gbo mi sister yen so mo pojo na re da but ma je ki gbagbo e ko sono duro ninu oluwa mu aya re le je ki o kan re ko le ninu oluwa ma si agabade be pelu eledare olorun ni nkan kan senu aye e o de fe gbe olo se bi giga but o gbodo ma ni igboya iwe Jeremiah chapter 22 verse 29 o soro kan to ni agbara ti mo ma nfe ka won yan ko ma mulo be ni to ba mulo to mulo dandan ni ko de bi majemu re ile ma gbo ori ile lo te yi mo ni ko bule majemu dani bu ile majemu re bu dani ko de mo soro sori e in to fe gbe ile aye se awon majemu to lo ni pelu re to fe ko wa si mu se loke pe ta ba tin ba iro gboro lo o mo tele e ba mi ka Jeremiah e kan ka die ninu e glowi ile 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 yes doro oluwa o mi pele ma ngboro ile ma ngboro yoba ni oro la bale so oro la bale so oro la bale so oro la bale so ile ma ngboro to ba ba ile soro ile ni eti ile ni eti o gbo wo oluwa gbo oluwa soro fun o bere idi to fi gba eje abeli to fi mu o de dawo ile ma gboro o je so pe o fi gebo o je mo pe lati ojo na ile o ma mu eje mo be ba pedi ye lasan sori ile eje ale tente soke ile o ni lanu lati gba ile gboro oluwa o de gbo ohun eniyan e ba ile soro ohun to fe se loke pe iru ase yori to fe ka omo yen se e ba soro ile a ma gbo ka wa baru ina yaro mo pa ni ase gbogbo agbara ti digbo lu o loruko Jesu o ma dasan amen o ti e yo ke soro yo ma bori e yes wa boyo ke soro ta loke e ba ndawo ninu beli Zakaria chapter 4
e lo ka ese keje nbe e da o bibele asoro fun e tani oke soro yen yes tani iwo tani iwo iwo oke nla iwo oke nla iwo di petele o di petele ni waju seruba beli e ba le soro e so pe oke tin be waju me oke tin be waju me o ya di petele o ya di petele iwo oke soro iwo oke soro di petele ante la pa e ba le soro ile ma gbon tani iwo oke iwo oke ni waju apostle smo mustafa tani iwo oke waju ran se mo pa ni ase oke soro ni waju re o ma wa sile amen maeka na so ni ori kefa ese kini iwe meka ori kefa ese kini o na soro o soro ni o fe gbo yes Edbanisisi yi. Ohun ti Oluwa wi. Dide. Baoke lawijo. O ni ko baoke ni awon eko isoro. Oluwa ni o dide e ba wijo. Si je ki o kekeke gbo re. E je ki awon ogun kekeke ko gbo re. So gbo pe o gbo ni e. You talk to them. You speak against them. Won gboro. To ba so won gbo, won gboro. So wa ba won soro. Won wa de gbo. Dide duro bi to wa. Mo pase. Gaga bi woli Olorun alaye. Okay, so no one you oh, yeah, call the patala. Amen. Ile pa ire mi jade je ki n gbe na ra sele sele dra o pa jesus
lọ́rùkọ ilẹ̀ pọ̀rẹ̀ rẹ jáde bóyá kó pọ̀rẹ̀ rẹ jáde bóyá kó pọ̀ jáde bóyá kó pọ̀ jáde bóyá kó pọ̀ jáde lọ́rùkọ jésù ilẹ̀ onígbére rẹ mi tí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkú sísà lọ́rùkọ jésù ọ̀lẹ̀kùn ayọ̀ sí fún ọ. Ami lorúkọ Jésù. Ọlọ́run tó fi iná dáhùn, mo dé o. Bíbí ìsọjí alágbára ńlá. Festa fire for fire crusade. Oni ìsọjí àgbáyé, Apostle Doctor SMO Mustapha Jébí, bàbá ṣe bí ọba. Festa town ìlú Èkó máa gbàlejò Olúwa. Bẹ́ẹ̀ni o, gbogbo ẹ̀kọ́ ẹ̀tú ẹyẹ máa bọ̀ wá pàdé Olúwa tó ń finá dáhùn àdúrà. Bíbí ìsọjí alágbára láyé. Soma wáyé ní FAH Stadium, Road 23, Second Avenue, First Town, Lagos. Sẹ̀rẹ̀ lọ́jọ́ Mọ́ndé ọjọ́ kẹrin, títí wọ Friday ọjọ́ kẹjọ oṣù kẹwàá. Láàgó mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́. Odidi ọjọ́ márùn-ún yẹn gbáko. First Tank Fire for Fire Crusade. Iná tó ṣíwájú Olúwa máa sọ kalẹ̀ ju àwọn ọ̀tá rẹ̀ rú. Ìwà wa máa ṣe bí ọba bí ogun bá ti ṣe. Tíde ń jápa rárá. Apọ́sù Dr. SMO Mustapha JB bàbá ṣe bí ọba lọ ni kí n sọ fún ẹ wípé. Tí ẹ náà ní ìṣòro ṣe lórúkọ Jésù gbà bẹ́ẹ̀. Sì yọ olóńtóná ọrùn rẹ̀ àtàgbàrá rẹ̀. Bí wòlíì bí ìwọ bá gbàgbọ́ ògo rẹ̀ á jáde. Ní orúkọ Olúwa ògo rẹ̀ á jáde. Màá fẹ́ kó sọ̀rọ̀ bí ọmọ aláṣẹ, màá fẹ́ kó sọ̀rọ̀ bí etí a fi àṣẹ fún. Ṣé ló máa faraya? Ó wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan so. Wàá wá tẹ́wọ́ sókè, wàá pí ẹ̀mí mímọ́. Olúwa o, jẹ́ kí ilẹ̀ má jẹ̀mú mi, kó jẹ́ kó so èso rẹ fún mi. Ilẹ̀ ìpàkà mi kó so èso rẹ fún mi. Ilẹ̀ kó fọ òrẹ sáyé mi. Ó yà dúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mọ́ òwúrọ̀ olóòwò àti ọmọ mi. Ilẹ̀ má jẹ fún mi. Ìlànà bí mo sọ ọ́ bá mo sàrẹ̀ yà. Ilẹ̀ má jẹ fún mi. Jẹ́ òṣù èso rẹ fún mi. Ilẹ̀ má jẹ fún mi. Jẹ́ òṣù èso rẹ fún mi. Jẹ́ òṣù èso rẹ fún mi. Ọlọ́run bá àpẹẹrẹ Jésù Olúwa wa. Ẹgbọ́n Bíbélì ní ilẹ̀ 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 gbọ́ọ̀rọ̀ Olúwa ẹ pariwo ẹ bá ẹlẹ́dàá sọ̀rọ̀. Ìwọ ilẹ̀ gbọ́ọ̀rọ̀ Olúwa lórí rẹ mà kọ́lémọ́lé, lórí rẹ mà ṣerere. Ìwọ ló mọ tó fẹ́ gbé orí òkè pẹ̀ láti ṣe ilẹ̀ ń gbọ́rọ̀. Ó yẹ ìbọ̀tọ̀ àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí máa ń wọ ilẹ̀ lágbá ṣe ìrẹ̀bà. Lórí ọ̀ṣẹ́ ìwọ ìlú àwọn ọmọ ìṣẹ́lẹ̀ náà lórí rẹ̀. Ọkàdúà kan ó máa pariwo orúkọ Jésù lẹ́kan so. Ẹ̀mí mímọ́ ẹni tí ń dórí ilẹ̀ tí ń sáré mi jẹ́ kí ilẹ̀ ó gbàgbọ́dé fún. Ó yà àdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó dé ọlọ́run. Let's go.
bi woli gbogbo alagbara tin le pare ora bi subu amen lori le wa se rere amen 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 oluwa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun agbara re han lori mi kinde se bi o agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun agbara re han lori mi se bi oba olorun mustafa se bi oba npe e ko wa lati wa gba itu sile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada dele mo ogun e akerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kogun agbara re han lori mi se bi oba olorun gbo adura olorun re se bebe o se bebe olorun re se bebe olorun se bi oba gbo adura olorun re se bebe kikida ko gboran kiye re si olorun re se bebe pelu igbagbo to daju olorun re se bebe olorun si jo cry gbo adura olorun re se bebe olorun gbo adura o olorun re se bebe olorun gbo adura olorun re se bebe olorun mustafa se bi oba olorun re se bebe olorun re gbo adura olorun re se bebe o ja ide o tu ide araye olorun re se bebe afojun ri na ni be olorun re se bebe awon aran dide won rin olorun re se bebe were lala boyun bi olorun re se bebe emi awon woli agbara ni israeli Jesus toni gbogbo ipa ati agbara ti ese nbe lowo re e boju wole nitori iranse yi e je ki anu la ko wa ranse iri amen asiko ti to osu ke wa la wa yi inu osu yi ni esteri o de ri wonu afi o gbadọ ri wonu ogo re lo iwo to so asotele ilu oba fun osu re re loruko oluwa ileri ase fun o amen ade se bi oba amen yesu oluwa wa amen loruko oluwa wari anugba amen ni owuro kutukutu iwo so fun o pe aye ira fo amen o de ma dara fun o amen mo gbagbe ta ba wa ninu ibadan e mo gbagbe program lani to wa ni apata ni aro yi to ba ti de dogo bus stop so pe o lo se bi oba awon program yi o ni agbara papa awon asotele to lo si ori ile majemu ti o gbe dane ni gbogbo asoko la nsa lorun loruko Jesu wara anugba amen program wa ni soka bakana o de wa ni olunloyo ni ola ipade agbara lati se bi oba o wa nbe loruko Jesu to ba ngbo mi mo so asotele saye ogo re ajade amen irawo re ma tan amen o ba wa ni ilu Eko mo gbagbe program nlai o lagbara o je mo awon kan wa lati north awon kan wa lati Abuja lati Port Harcourt ni to program yi won mo pe a fe gbadura to ni agbara adura majemu ni o adura majemu ni o to ba wa ni gboro Eko di amure re mo ni te ba ti n kuro lenu program yi o ti mura dani pe to ba ti kuro bi se o mo bo straight si bi program yi a de jo gbadura mo de mo pe leyin adura ye owo Olorun o ma to kale loruko Jesu amen ila koja ogo o ma sele amen wa de se bi oba amen oba bo lati okoko lati badagri lati agboju lati barak iyana oba te ba ti nbo e kan so kale ni alakija to ba ti so kale nbe to so pe o nlo si second rainbow lati be wa wo marua to nlo si atabi bus kekere to nlo si alakija to ba ti debe e so kale ni road 23 to npe ni second avenue loruko Jesu ogo ra jade amen wara nugba amen ni so kale ni 23 tabi 24 ibi kana ni won ja si field nla yen ibe lati pade o de ma ni agbara te ba mo lati yana paja lati bulu egba lati sodi lati sango e o e so pe e wo ko tun lo si mile 2
wa sokale ne rainbow yen kana the same way ne wa so pe o lo se alakija e ma bo nbe ka jo pade to ba bo lati orile ni side orile yen wa wo cab to lo si okoko wa sokale ne first gate ogboju first gate agboju ko wa wo okada to lo si second avenue tabi road 23 and 24 ja pade nbe asale oni o ma ni agbara ile majemu yen mo gbagbe a fe ba ile soro o gboro si asiyori wa gba bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogo re ma jade wa amen o de ma fo amen o de ma dara fun amen a de se bi oba amen oluwa se bi oba amen oluwa se bi oba amen be ni yori amen yesu oluwa wa amen number yi ni ko ko sile fun ebe adura tabi bere 070-4178-0219 send the message as relay 080-820-8888 loru kwa jesu orore adayo amen loro baki si onoko lati support the program we lati si onko funshe an shay ufe sen dame ware abi o ti se onre maje mounye ti se ti osuye tolo baki si onoko lati sebe Oya kona ba nan sele 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu mo gbadura owo Olorun ati agbara re o ma wodo aye e amen gbogbo eyin te san re majemu wonyi mo gbadura majemu ogo kan be ninu aye re ileri kan be ninu aye re o ma wa si imose amen ateyin te ti san ayin te si san lowo lowo eyin te ni pe nu ati san iran lowo run yo so kare wa loruko Jesu amen si ma pe o olo wa ran lowo amen o lu gbo wa aye re o ya lo pade amen oni ko lo pade amen o fe se amo ko ti sagbara emi so fo pe iran lowo wa dide saye amen o de ma dara fun amen wa de se bi oba amen le ni yori amen Jesu oluwa wa amen e lo je bi oni ate te se wedding anniversary mo gbadura loruko Jesu aye ira fun amen majemu ogo ninu aye re o ma wa si imose amen olorun wa da olohun amen olorun wa da olohun amen wa de se bi oba amen da kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you oya pera gbe si mo oruko ya si mo amen adun bere je Jesu majemu to wa nu ejere ko darapo mo amen si agbara amen yo tetu sile yo se nade wa ri owo lo wa ri ya nu e ori le de Nigeria oro la koja amen wa so ka ta wa le se bi oba wo tiri ba ere yi pada amen yes oluwa wa amen o ju si ene ka so fu pe emi gogo let it come Olorun to fi na dahun o de o bibi so ti alagbara unla let's talk fire for fire crusade koni so ti agbaye apostle doctor ese mo Mustafa Jebi baba Jebi oba let's talk town ilu eko ma dale jo oluwa bani o gbogbo eko etu eye ma bo wa pade oluwa to fi na dahun adura bibi so ti alagbara layi first talk fire for fire crusade koma waye ni FH Stadium road 23 second avenue first act town Lagos sere lojo monday ojo kerin titi wo friday ojo kejo su kewa lago meri role lojojuma odidi ojo marun yen gbako first act fire for fire crusade ina to siwaju oluwa ma so kale ju awon tarerun iwa wa ma se bi oba bi ogun ba ti se ti de nja parara apostle doctor sm mustafa jb baba se bi oba lo ni ki so fun e wipe se na oni soro se loruko jesu gbabe